Wò wá káàkiri àgbáyé gbogbo ibi tí atẹ́gùn ètò yìí fẹ́ dé ni a ti ń kí yín pé ẹ kú déédéé àsìkò yìí. Ọ̀dọ̀ bàbá wa náà la wà, bàbá wa Ìbà Ifágbénga Àgòrò, ọ̀dọ̀ wọn la wà torí gbogbo nǹkan wà tó ń kọ́ wa lóminú tààrẹ ní bèrè lọ́wọ́ ẹ̀. Òun la fi dé ọ̀dọ̀ bàbá wa ní ìlú Ọ̀yọ́. Bàbá àjíǹde ara máa jẹ́ o. Àṣẹ. Ṣé dáadáa la bá yín? Àdúpẹ́. N tó ń kọ́ wa lóminú pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n olórí ibẹ̀ náà ni pé wọ́n ṣe ń jí àwọn ọba aláyé wa gbé. Tá bá gbọ́ wọn ní wọ́n jí ọba kan gbé o, tó bá yá wọn á máa ní káwọn gbófinró kan lọ gba ọba sílẹ̀. Gbogbo eléyìí ń kọ́ wa lóminú pé báwo ló ṣe rí bẹ́ẹ̀, ojú wo lẹ́yìn fi wò? Ẹ ṣé olóòtú. Ohun gbogbo tí Elédùmarè bá ṣe fún ìgbáyé gbádùn ọmọ ẹ̀dá ní àwùjọ kan tá a bá ti kọ̀yìn sí tàbí tí a gbé kúrò gẹ́gẹ́ bí Elédùmarè ti ṣe, ìfòòró ìdààmú ìpayín keke ohun wàhálà kì í jìnnà sírú àwùjọ bẹ́ẹ̀. Ó yé Elédùmarè kó tó dá wa sílẹ̀ Yorùbá àti ohun tó fi ṣe wá lọ́ṣọ̀ọ́ àti ohun tí a jogún bá. Àìsàmúlò ìpìlẹ̀ wa, àìrántí ọmọ ẹni tí a ṣe, àìfẹ́ jẹ́ orúkọ tí àwọn baba ńlá wa jẹ́ mọ́ ló ń fìyà jẹ wá lónìí. Àwọn ọba aládé wa gbogbo ni wọ́n ti sọra wọn di oníyẹ̀yẹ́ nípa ìjẹkújẹ, àìsọ̀rọ̀ pé nítorí owó tí wọ́n fẹ́ gbà nídìí ẹ̀sìn àjòjì wọ́n wá sọra wọn di ọmọ àlè nínú àwọn dúkìá àwọn baba ńlá wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọba ní ara rẹ̀ ò balẹ̀ tó jẹ́ pé kò sọ̀rọ̀ pé òun náà sì mọ̀ pé òun ò sọ̀rọ̀ pé bí pé. O kí ni à ń pè ní orò pé bí ni orò tó ń sọ ọba di ọba tí wọ́n ń ṣe fún ọba ìlú kọ̀ọ̀kan nígbà tí ó fẹ́ goróyè àwọn baba ńlá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọba ní kò tiẹ̀ ṣe mọ́ tó sọ wípé irú fẹ́ orò báyìí ó lè fóun láti ṣe. Orò tó jọmọ́ ohùn, tó jọmọ́ ẹnu, tó jọmọ́ àṣẹ, tó jọmọ́ ahọ́n wọ́n máa ń ṣe fún gbogbo ọba. Ọ̀pọ̀lọpọ̀ ọba ò ṣe mọ́ nítorí pé ẹ kò gbọdọ̀ rí ọba níbi tí ọba aládé tí wọ́n sọ̀rọ̀ kún tí ó ti máa kàn sọ̀rọ̀ bó ṣe wù. Ni wọ́n sì ń sọ pé ọ̀rọ̀ àgbà kì í tó nǹkan lójú agbo, ọ̀rọ̀ ọba kì í tó nǹkan láwùjọ. Ọba máa ń yọ̀rọ̀ sọ ni àwọn ẹmẹ̀wà ọba ọmọ wa sọ síta. Níbi tí ọba bá ti fìbínú sọ̀rọ̀ tàbí tínú ọba bá dùndù tó bá sọ̀rọ̀ tí gbogbo ayé bá ń gbọ́, àṣẹ yẹn kì í tán lẹ̀ láíláí níbi tí ọba bá ti sọ. Níbi tí ọba bá ti bínú tó bá ti sọ̀rọ̀ ìbínú kì í kúrò nílẹ̀ ẹbẹ̀ tàbí ní àwùjọ bẹ́ẹ̀ láíláí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọba ni ò ní ahọ́n mọ́ lónìí. Wọn à ní àsọsẹ, wọn à lè sọ̀rọ̀ kó ṣẹ. Yàtọ̀ sí orò ẹnu, wọ́n máa ń sọ̀rọ̀ ojú fún ọba. Ẹni ojú ọba fi ju gbogbo ojú lọ. Ìmọ̀ nírúfẹ́ àwọn àgbà tó jẹ́ pé wọ́n jọ bá ọba lójú pọ̀. Tọ́ba bá ti wo àwùjọ kan, ó ti mọ àwọn alágbára tí ń bẹ láwùjọ yẹn, yálà ẹni ibi tàbí ẹni ire. Ó rọ ọba lọ́rùn kó nàka sí ẹnìkan kó gbẹnu sí etí àwọn ẹmẹ̀wà rẹ̀ pé bàbá tó dúró lọ́ọ̀kan tó dé fìlà ẹbùn lọ pè wá. Nítorí pé ọba lójú, ó ti mọ irú ẹni tí ẹni yẹn jẹ́. Tàbí kó sọ yí pé wèrè tó dúró lọ́ọ̀kan tí ń jẹun kan lọ bóun mú wá. Lójú gbogbo ayé àwọn lè rò pé wèrè ni, ṣùgbọ́n ọba ti rí pé kì í ṣe wèrè nítorí pé ọba lójú ńlá. Àwọn àgbà ṣàǹkóṣàǹkó kan náà wọ́n tún bá ọba lójú. Ọ̀pọ̀lọpọ̀ ọba ni ò lójú mọ́ lónìí. Kódà kí ìyàwó wọn ó fi nǹkan sínú oúnjẹ fún wọn ò mọ̀. Ọba lójú débi pé tí wọ́n bá pe ọba sóde, orí òtítà tí ọba ti jókòó tí nǹkan bá ń bẹ́ẹ̀ ọba ti mọ̀ nítorí pé ọba lójú, ojú ọba tóbi. Ṣùgbọ́n láyé òde òní ọ̀pọ̀lọpọ̀ ọba wọn ò sọ̀rọ̀ ojú fún mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọba ni ò lójú mọ́. Yàtọ̀ sí yẹn, wọ́n máa ń sọ̀rọ̀ etí fọ́ba. Ọba máa ń gbọ́ ju ntí ènìyàn lásán lè gbọ́ lọ. Ọba àti àwọn àgbà kọ̀ọ̀kan ni wọ́n létí tó tóbi tí wọ́n fi lè gbọ́ ju ntí ènìyàn lásán lè gbọ́ lọ. Yálà ọba ń lọ ibì kan, ó lè dé koríta kan tí ó ní kí wọ́n dẹ́sìn dúró tàbí kí wọ́n dá ọkọ̀ dúró, yóò sọ̀kalẹ̀. Bóyá ó gbúròó ẹ̀mí kan, bóyá àwọn baba ńlá rẹ̀ tí wọ́n ń tẹ̀lé tàbí àwọn ràwáníyà tàbí àwọn ẹ̀mí tó ní agbègbè yẹn wọ́n ń sọ nǹkan kan. Tọ́bọ̀ wà lọ kànṣẹ̀ sí wọn pé tó àwa ń kọjá ń bì o, gbogbo nǹkan ìjà tí ń bẹ ń bì yìí
kó dákẹ́ o táwọn ó fi lọ táwọn ó fi bọ̀. Ó lè bá oríta sọ̀rọ̀, ó lè bá òkè sọ̀rọ̀, ó lè bá odò sọ̀rọ̀, nítorí pé igbó létí òkè lẹ́sẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọba lóde òní wọn ò gbọ́ mọ̀, wọn ò létí, wọn ò sọ̀rọ̀ etí fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló wá jẹ́ pé ó sọ̀rọ̀ orí, wọ́n dóṣù àgbà fún, ó ṣe orò àwọn àgbàlagbà, ó lè ṣe orò àwọn ìyá mi, ó lè sọ̀rọ̀ Ṣàngó, ó lè sọ̀rọ̀ Ifá. Ohun tó pọ̀ ló máa ń wà lórí ọba kó tó dé adé sí i. Ní àtàrí ọba kì í fi wòde ọ̀run páálé tó jẹ́ pé nígbà tí ọba bá wá gbé adé àwọn bàbá rẹ̀ kárí, ohun gbogbo tó bá ti ń sọ níbi tó ti ń sọ, ohun àtàwọn bàbá ńlá rẹ̀ ni wọ́n ń sọ. Ohun tó bá ti ń sọ pẹ̀lú ìjánu tí wọ́n fún Elédùmarè ló ń fàṣẹ sí, yóò sì máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ẹrù orí rẹ̀ ò tó nǹkan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọba ni ò sọ̀rọ̀ orí mọ́, ọ̀pọ̀lọpọ̀ ọba ni kò dóṣù sórí, ọ̀pọ̀lọpọ̀ ọba ni kò dá aṣọ àgbà sórí tí ò sọ̀rọ̀ orí. Yàtọ̀ sí èyí, ẹ ń sọ pé àwọn kan ń jí ọba gbé. Agbẹ́dọ̀ ká mọ̀ rí o, nígbà tí ìwà ṣẹ̀, tí ọ̀pá péjú, tí àwọn àgbààgbà ń bẹ, tí orò ọba bá pé, gbogbo ọwọ́ ọba yìí ló ní tí ìka kọ̀ọ̀kan dúró fún. Àtẹ́lẹwọ́ ọba ó ní tó dúró fún. Àṣẹ ń bẹ lọ́wọ́ ọba. Ìrùkẹ̀rẹ̀ tọ́ba ó gbà mú gan, ìrùkẹ̀rẹ̀ àṣẹ ni. Àwọn ẹ̀dá kọ̀ọ̀kan tó jẹ́ àgbà tó di ayé mú ló sì ní nǹkan àmúlọ́wọ́, tó jẹ́ pé nǹkan àmúlọ́wọ́ pẹ̀lú ọwọ́ wọn yẹn ó ti jọ ní àdéhùn. Nǹkan àmúlọ́wọ́ àwọn ọba ní ìrùkẹ̀rẹ̀, nǹkan àmúlọ́wọ́ àwọn ọba ní ọ̀pá. Ọba lè na ìrùkẹ̀rẹ̀ síbì kan kó sọ̀rọ̀ síbẹ̀, ní tó bá fẹ́ tí ó rí bẹ́ẹ̀. Wọ́n fi ìrùkẹ̀rẹ̀ wó igi, wọ́n fi ń wó ilé, wọ́n fi ń la òkè, wọ́n fi ń pín odò níyà. Tí inú bá bí ọba, ó lè na ìrùkẹ̀rẹ̀ sí ẹni ibi kó dẹ̀ sọ ohun tó bá fẹ́, kó sọ ohunkóhun tó bá fẹ́, tí yóò sì máa rí bẹ́ẹ̀ lójú ẹsẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọba ò sọ̀rọ̀ ọwọ́, wọn ò lọ́wọ́ mọ́, débi pé wọ́n ó nàka ní tí wọ́n bá fi ka ń wí ń rí bẹ́ẹ̀, débi pé wọ́n wá fi ọwọ́ ń gbá ìrùkẹ̀rẹ̀ mú, wọ́n ò fi pàṣẹ tàbí wọ́n ò fi sọ nǹkan kan. Wọn ò tiẹ̀ mọ ìtàn tó dì mọ́ ìrùkẹ̀rẹ̀ gan mọ́. Wọn ò mọ orúkọ tí wọ́n lè pe ìrùkẹ̀rẹ̀ yẹn gan tí ó fi já wọn lóhùn tàbí tí ó fi jẹ́ iṣẹ́ tí àwọn fẹ́ ràn. Bẹ́ẹ̀ ni ọ̀pá. Nígbà táwa wà ní kéékèèké tí wọ́n bá ṣẹ́ eégún nílé wa tá a máa ń tẹ̀lé, a máa ń rẹ ọ̀pá tó jẹ́ àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé tí onílù bá kọjá àyè ara rẹ̀, a máa ń na pọ̀pá sí tìlù rẹ̀ ọbẹ̀. Tí wọ́n bá ń dáná, a máa ń na pọ̀pá sí tí ó kù. Tójò bá fẹ́ sú, à ń na pọ̀pá sí tó jẹ́ pé òjò yẹn yìí máa dúró ná táwọn ò fi kọjá. Nígbà tí wọ́n ń gbégún nígbà kéékèèké, káwá tó sọ pé ọba. Ọ̀pá àtìlẹ̀ tó bá fi ń tilẹ̀ kì í sọ̀pá lásán. Ọ̀pá tó kóhun tó pọ̀ dà sínú ni, tó jẹ́ pé tí ọba bá fi pàṣẹ, ojú ẹ kò ní kò gbọ́dọ̀ pé ebè tí yóò fi máa rí bẹ́ẹ̀. Wá yàtọ̀ sí yẹn, iná ń jó à ń fẹ́, ta ló wá fẹ́? Kò sí ẹni tó lè gbá ṣọṣọ ẹ̀yìn lójú, kò sí ẹni tó lè ki òrẹ̀ mọ́lẹ̀. Tí èèyàn bá sọ̀rọ̀ ọba tó bá pé, kò sí ẹni tó lè jí ọba aláfẹ́ gbé. Yóò dá ogun tí ò ní tán lẹ̀, yóò dá sílẹ̀. Ábèlè ń tàsé pé nígbà tí wàá sẹ̀ lọ, nígbà tí ọ̀pá péjú, ọba aláṣẹ kì í lọ ibikíbi láì má béèrè lọ́wọ́ àwọn bàbá rẹ̀ pé mo fẹ́ lọ síbi báyìí, sí ọ̀nà dáa. Ọba aláṣẹ tó tiẹ̀ ní ohùn, ọba aláṣẹ tó mọ oríkì tí ojú ọ̀nà ń jẹ́, ọba aláṣẹ tó mọ oríkì tí àwọn ẹ̀mí àìrí ń jẹ́, tó jẹ́ pé kó tó jáde ńlé ó ti bá ojú ọjọ́ sọ̀rọ̀, ó ti bá ọ̀nà sọ̀rọ̀, ohun gbogbo tó jẹ́ ewu lójú ọ̀nà yóò ti paramọ́ tọ́ba ó fi lọ, tọ́ba ó fi dé. So ní ṣókí, ogun kì í sábà ká ọba mọ́ nígbà tí ìwà ṣẹ̀, nígbà tí orò pé, nígbà tí ìṣẹ̀ṣe mọ́. Ọba ti ń dalẹ̀, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ fọ́ba gan ti ń fìmí ìkun, a ti ń torí owó, a ti ń gbé ẹnu fásẹ́yìn, a ti ń torí bígbà ṣe dà, a ti ń pa nǹkan àwọn bàbá wa mọ́, a ti ń tẹ àwọn nǹkan bàbá wa lójúmọ́lẹ̀, a ti ń torí ẹwà, a ti ń táyé ó sọ, a jẹ́ kí ẹni tó tọ́ sí ibì kan kó ṣe àyè ibẹ̀ mọ́.